ìwọ ló ní iṣẹ́ yìí, má ṣiyèméjì lórí ẹ̀ torí pé yóò ṣiṣẹ́ fún ọ. Bó o bá ṣiṣẹ́ yìí, àpẹẹrẹ tí wàá kọ́kọ́ rí ni wípé àwọn ènìyàn ó máa ṣe ẹ́ láàánú, àwọn ènìyàn ó máa ta ọ́ lọ́rẹ. Tó o bá jẹ́ oníṣẹ́ ọwọ́, wọn ó máa gbéṣẹ́ fún ọ lásìkò. Tó o bá jẹ́ contractor, iṣẹ́ ńláńlá ó máa wọlé. Tó o bá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ online, gbogbo àdáwọ́lé ó máa yọrí sí rere ni. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ènìyàn tó bá fídíò yìí pàdé, gbogbo ẹ̀yin tẹ́ share rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ comment, tẹ́ like ẹ̀, ní orúkọ Jésù Kristi, àánú Ọlọ́run máa wá yín rí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ ó rí ọwọ́ agbára Ọlọ́run. Ẹ jẹ́ àkọ́kọ́ kọ nọ́mbà yìí lẹ̀ torí ó ṣe kókó, ṣe pàtàkì fún ìran ọ̀nà àbáyọ lórí ìṣòro tí à ń là kọjá. 0810 63 11 252. Nọ́mbà wòlíì Oyètọ́lá Ọmọládé Wúrà nìyẹn. 0810 63 11 252. Báwo la ṣe máa ṣiṣẹ́ yìí? A ó wá àgbọn tó lómi nínú, a ó wá òrí díẹ̀, ẹyin adìẹ yọ̀kan pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ tá à ń pè ní ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. A ó wá ike funfun pẹ̀lú eva water tó wá wẹ̀. Ike funfun yìí la ó jo omi àgbọn yìí sí. A ó fi òrí sínú ẹ̀, a ó fọ́ ẹyin sínú ẹ̀, a ó bó ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì 3 sínú ẹ̀. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí la ó pò papọ̀ nínú omi àgbọn yìí. Tá a bá ti pò papọ̀, a kì í fi ordinary water wẹ iṣẹ́ yìí. Eva water tó lè tó wá wẹ̀ la máa get, bóyá 3, bóyá 4. Ó depend bí omi yẹn bá ṣe máa tó wa láti fi wẹ̀. Now tá a bá ti get Eva water tá a ti dà sínú bucket tuntun tá ò fi ṣẹ̀gbin rí, a ó ṣí Bíbélì wa sí Isaiah 62. Isaiah 62 yìí, májẹ̀mú wà nínú ẹ̀, master key ni fún àwọn wòlíì pẹ̀lú àwọn aládùúrà. A ó ka Isaiah 62 yìí sí àwọn ohun èlò yìí ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Bá a bá ti wá kà á tán, a gbàdúrà sí i. Ẹ jẹ́ á béèrè àánú, ẹ jẹ́ á béèrè ìrànlọ́wọ́, ẹ jẹ́ á béèrè ìbùkún, ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa ká bẹ́lẹ̀ dá wa sọ̀rọ̀. Tá a bá ti wá gbà tán, ẹ jẹ́ á fi àwọn nǹkan tá a mix papọ̀ ẹ̀ ká fi para wa látòrí tó fi délẹ̀. A ó wá bẹ̀rẹ̀ sí ní fi omi Eva water yìí, òun láà fi wẹ̀. A ó wá ọṣẹ olóòórùn tó dáa pẹ̀lú kọ̀ọ̀kan tàbí white handkerchief, èyí tó bá ti wà nínú méjèèjì. Bá a bá ti ń wẹ̀, ẹ jẹ́ á farabalẹ̀ wẹ̀. Ìdájí kùtùkùtù wúrọ̀ la máa ń ṣiṣẹ́ yìí kó tó dé pé ọjọ́ yọ jáde. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣiṣẹ́ yìí, ẹ ó rí ọwọ́ agbára Ọlọ́run. Tó o bá ṣiṣẹ́ yìí tó o bá rámì, a jẹ́ pé o nílò ìtúsílẹ̀ àwọn àgbà tàbí kó o má ṣe bó ṣe yẹ kó o ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ share rẹ̀, ẹ ó rí àmì àdúrà.